Wọ́n ní ìbọn kálá yìí dé kú ọdún. Wọ́n ní ìbọn kí ọkú àṣeyẹ. Wọ́n lò ó lò lẹ̀ yí pẹ́pẹ́ nílé àjẹ́ lágbára Olódùmarè ọba. Ó dàgbà odò ògbó bàbá mi ọmọ bínú pé mo bá yín láyé mo bá yín lóye mo pè yín lọ́kọ̀. Ẹ kú ọdún òní ẹ kú àṣeyẹ. Ẹ mọ̀ bẹ́ ẹ mọ̀ wà. Lágbára Olódùmarè ọba. Ikú aré yí kété. Àrùn aré yí kété. Ẹ ní kájúkú lágbára Olódùmarè ọba tó ní ẹ̀kọ́ yìí. Ọ̀gbẹ́ni farabalẹ̀ mo fojú owó mi lẹ́yìn mi o. Bàbá mi ẹ̀ ní fojú kan sáré ọmọ ẹ dàgbà ẹ̀dùn ògbó ẹ fi ewu parí ẹ fi erigi ìjòbí lágbára Olódùmarè ọba ẹ mọ̀ bẹ ẹ mọ̀ wà ìran ọbẹ níbẹ̀ sùn ìran àtẹ́lẹsẹ̀ abẹ́ ìnáwó lágbára Olódùmarè ọba àwọn ọmọ lónìí wọn mọ̀ kí yín wọ́n ní mọ̀ kí grandpa àwọn wọ́n ní mọ̀ kí yín wọ́n ní mọ̀ sàmì wọ́n ní yọ wọ́n ní ọmọ ọjọ́ bí òní ẹ lò lẹ́yìn pẹ́pẹ́pẹ́ lágbára Olódùmarè ọba wọn ní bá yín délé ẹ̀yin lọ́mọ wáyálé ọmọ òsì yẹ tó sí ọjọ́ gbègbèjà ọmọ gbègbèjà gbègbèjà ọmọ gbègbèjà ọlọ́dẹ rẹ lẹ́nu lónìí àwọn bàbá tó fi yín lọ́mọ wọn ní mọ̀ kí yín kọ́ni ẹ̀yọ́ wọn ní mọ̀ pé
Ọba tó ní ẹ̀mọ́ ló ṣe ní ayé. Àwọn ọmọ ló ní wá mọ̀ kí ni. Ó ní sáfà àwọn àdúrà fún mi. Pẹ́pẹ́ ní ayé ẹ̀ ní tójúkú. Láṣẹ lẹ́dùn mọ́lẹ̀ ọba kò wá síbẹ̀ sí ní pẹ́ ní ayé tó. Ẹ̀ ní mo tún bá sáré ọba mi ò. Èyí lẹ́mọ̀ ṣe ní àwọn ọmọ ní ayé tẹ́ wá. Ẹgbàgà ṣàgbẹ̀dọ́gba ìṣòkò lórí kí ẹ̀wọ̀n jẹun ọmọ lókun. Láṣẹ lẹ́dùn mọ́lẹ̀ ọba tó ní ẹ̀mọ́ rẹ̀. Ọba tó ní ẹ̀mọ́ ló ṣe bí ayé. Bá ń pé aláyìndé ni mo wá sí o. Àyìndé ní sọ́jọ́ bí lónìí. Gbogbo aláyìndé tí mo mọ̀, ọmọ ọlọ́lá ni wọ́n. Gbogbo aláyìndé tí mo mọ̀, olórí ọlọ́lá ni wọ́n. Gbogbo aláyìndé tí mo mọ̀, ọmọ ọlọ́lá.